kitabi amanu watakau lakafadina ni usayatihi wala diulina jannatun naim tabiru. Allahu Akbar. ṣé ẹgbọ́n tó lọ́nà tó sọ fún wa wàlá ó tún bá ṣe yí pé àwọn tá à ń tọ́ka sí fún yín àwọn wo ni àálùlẹ̀ kìtàbà àwọn tá a ti fún lófin ṣáájú rẹ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. àwa ní pé ní àálù kìtàbà lónìí àwọn àfáà tán ti ké tán ti fa kán tó bírú wa sáyé. Allahu Akbar. If only the people of the scripture, the Jews, the Christians, and the Malays who had the knowledge of the Holy Quran before we were born, they are scholars in Islam. Amanu tó bá gba Al-Qur'ani gbọ́ ni tó ń lò fún inú rẹ̀ sí dídí bá a ṣe fi náà nábì Muhammad. Sallallahu alayhi wa sallam. tó bá gbà á gbọ́ tó ń lò fún inú rẹ̀ wọ́n ta ká tó tún páyà pé Ọlọ́run ó gbà ni àbí ò ní gbà Ọlọ́run ó gbà ni àbí ò ní gbà tẹ́mi wọn ò balẹ̀ lórí ẹ̀. Allahu Akbar. ó ní wọ́n ta ká. Kábíyèsọ́lá. lákàfáàní ní usayatu àbá fi ṣe àhádàánù ẹ̀ṣẹ̀ fún wọn ni. Kábíyèsọ́lá. ìgbà gba Al-Qur'ani gbọ́ ìmọ̀ lò fún inú rẹ̀ ńlá fi ṣe ìrẹsà tí ó mọ̀ kọ àṣìṣe rẹ tí ó mọ̀ ha àṣìṣe rẹ dànù yìí tó ti ṣáájú kọ́ tó gbẹ̀sẹ̀ àti tó ṣe tó gbẹ̀sẹ̀ tó mọ̀ pẹ́sẹ̀ ni. iṣẹ́ eré rẹ ìmọ̀lọ́ba rẹ ńdọ́lọ́ba nìkan là á fi ṣe ìrísà tá a fi ha dànù fún ọ. Allahu Akbar. If only if the people of the book had believed in the law, believed in the wonders of the law, and the righteous, warding off evil, Allah would have indeed blotted out their iniquities. What they are doing in righteousness will be erased to blot out their iniquities. Allah will extract from them their sins if they believe in Allah, if they work righteousness before the Lord. wala ra'aynahu jannata láti torí rẹ̀ tí wọ́n bọ̀ nú ọgbà àlìjánnà nù nàìmí ọgbà ìdẹ̀ra ọgbà tó ní dáná ẹ dákun ẹ jẹ́ ká ronú náà ní dáná lọ́hùn ká lọ sí ní òní tán. gáàsì ti gbẹ nínú stóòfù oníṣẹlẹ̀. Allahu Akbar. ẹ dákun àfẹ́ ẹ bá wájú lọ́la kò sínú ọgbà àlìjánnà. Allah. àrùn rúra ni àrẹ́pọ̀ rẹ̀ ni kò ní sí bẹ́ẹ̀ àwọn àtàtà abẹ́ fi ṣe bẹ́ẹ̀ ni kò sínú ọgbà àlìjánnà. Allah will surely admit them into garden of eternity if they believe in the law and they work righteousness. The garden of bliss where we will not struggle to get fuel. We will not struggle to get fuel or gas. You do not need anything anymore. You'll be eating freely in the garden of eternity. Complete enjoyment, complete happiness. Whatever you desire will be given to you in the garden of eternity. Naim ròyìn kẹta yé níta ń pè ní Naim tọ́ba ló lọ́wọ́ lọ́la ọbẹ̀rẹ̀ tá ń pè ní Naim ọ̀bùgbà tó bá sá lọ sábọ̀ tán lóru lọ́sàn-án tó bá wá dé lálẹ́ tó bá ṣe yan wọn sí tó ṣe yan wọn sí Naim ta yé nu ọ̀rọ̀ kò ti dààmú lọ́sàn-án ṣùgbọ́n tàlí kìámọ̀ ò rí bẹ́ẹ̀ oníṣẹ́ tó ṣe lọ́sàn-án ọkàn máa rún tó fẹ́ yóò sì máa ṣẹlẹ̀ níwájú rẹ̀ náà. Allah will admit you to the garden of eternity, garden of eternal pleasure. But you see, when you are a worthy person in this world, you have to work during the day, you will rest during the night. But in the garden of eternity, you need not to work anymore. You will not work anymore. You enjoy eternally. In the garden of eternity, whatever you desire will be given to you from your Lord in the garden of eternity. Yóò rí tẹ̀yí mi tú ìtumọ̀ nàí mi jánà táyẹ̀ ọgbànú rí gbogbo ayé dáwà yìí inú ọgbà láwa o tó bá ń dárúkọ ọgbà àdìjẹ́ náà tá ń tọ́ka sí ọgbà àtayé láwa inú ọgbà ayé gbogbo ayé wa àti sánmà àti ilẹ̀ inú ọgbà ayé láwa. When we're talking about the garden, this world is a garden. But we're talking about eternity, all the heavens and the earth in which we stare. It is a garden, the garden of this world. Ó wá ní Al-Qur'ani ló ń dá wa Naimi ilé ìkẹ́ ó ní gbogbo tó o bá ronú kan tó o bá ń jẹ ọ̀ ní yàgbẹ́. Allahu Akbar. Gbogbo tó o bá ronú kan tó o bá mu ọ̀ ní tọ̀. Ebi ń pa mí ò sí ń bẹ̀. Orí ń fọ́ mi ò sí ń bẹ̀, irun mi ò sí ń bẹ̀, àti àwọn bó ṣe wá lára mi kò sí ń bẹ̀. Bọ́bọ́ bó ṣe wá láìkì obìnrin tó láyé àtijọ́ láìkì obìnrin jù bẹ́ẹ̀ lọ iye ìgbà tó bá wá sún obìnrin odidi lọ́ọ́ mà wá bá. Allah. Ọ̀ ní bá láàbọ̀. Kábíyèsí. Àṣìbá àṣekàn lẹ́ẹ̀kan.
kò ní tẹnu rẹ̀ jáde kò ní tẹnu obìnrin jáde. Allah. And you see, when Allah admits you into garden of eternity, you eat whatever you desire without working in the garden of eternity to your level of anxiety. And when you eat, you will not visit the toilet. When you drink whatever you desire, you will not pass urine. But Allah is giving you, Allah will surely give you the women that are beautiful, women that are pure. I'm telling you, whenever you meet them holy. And the God of eternity, you never feel tired. And the God of eternity, there is no illness in Jannat. There is no headache in Jannat. There is no fever in Jannat. You will be there, healthy and healthy, eternally. That is for you in the garden of eternity. Àpèjúwe ìkẹ́ẹ̀lì kìámà ó ti fi sáyé. Ó ti gbé sínú ọpọlọ àwọn kan, wọ́n ti bí jáde adẹ̀ tí ń lò ó. Ìkẹ́ni. Bọ́ọ̀ bá ní collection ní London pẹ̀lú àwọn òyìnbó tó o bá fẹ́ wo aeroplane lọ́sọ̀hún ìtọ́ràn ni o ẹni ìtọ́ràn ni tàbí èyí bá ti sọ́lídì ọjà rẹ̀ yóò dé wá bọ́ Nàìjíríà. Allahu Akbar. Àwọn náà sì ní wá owó fi kàn wọ́n lára lọ́hùn-ún olórí ìkẹ́ni. And you see, this world Allah has given you a favor. Just for the similitude of the hereafter, your mobile phone is the favor. When you contact business with a person in Germany, in America, you have to phone. Through communication, you order whatever you want and it will surely reach you. This is the favor from your Lord. Aya 6 wasituna min suratul Maidata. Al-Quran is of Nabi Muhammad Sallallahu alayhi wa sallam. Walau annahu aqama Tawrata wal Injila wa ma unzila ilayhi min rabbi la akalu min fawqihi wa min tahtihi arjulihi minhu mata muqtasidatu wa kashiru minhu ma yamaluna kabiru ká bá dún bẹ́ẹ̀ bisimilayi ta'ala. Inshallah. ṣe mọ ọ̀rọ̀ gbọ́ ṣe gbọ́n tí kò ní tọ́ka sí fún wa. Kábíyèsí Ọlọ́run. wàlá òun bó bá ṣe wípé ànáwó ẹ̀yin wọ̀nyí ẹ̀yin àfá ẹ̀yin wòlíì ẹ̀yin pásọ̀ ẹ̀yin rẹ́fẹ́ẹ̀nì àkàmà Tàwórẹ́tà ẹ bá dúró ti Tàwórẹ́tà ni. Kábíyèsí Ọlọ́run. ẹ̀ ń gbé Tàwórẹ́tà dúró ṣe déédéé òfin ẹ̀ bá fánú rẹ̀. Kábíyèsí Ọlọ́run. ẹ̀ ń lò ó bó ṣe kẹ́ ẹ lò ó. Wàlìǹjìlà yìí tá a fi rán Musa tẹ́lẹ̀ kọ̀ọ̀kan. Wàlìǹjìlà àti àlàyé tí Musa yìí sáwá ṣe lórí njó tá a fi rán Musa tẹ̀lé lẹ́yìn. Allahu Akbar. And if only you malas and you pastor, you reference doctor of divinity, professor of theology, and you malas and you Quranic commentators, if you have stood firmly on the Torah given to Moses, the Jewistic law, if you act according to the Torah that was given to Moses. Wọ́n ní wà máa ń zílẹ̀ ilé àti ìdá àfihàn wà lábì Muhammad. Sallallahu alayhi wa sallam. Min rabbi àtọ̀dọ̀ Ọlọ́run ọba tó mú kìíní mú kejì wá tó mú kẹta wá yìí àtọ̀dọ̀ rẹ̀ ní gbogbo rẹ̀ ti wá. Allahu Akbar. If they had stood firmly on the gospel angel that was given to Jesus Christ as explanation of the Torah, the Jewistic law that was given to Moses, if they stood firmly on the Holy Quran revelation that was sent to you, Prophet Muhammad, the Allah who sent Jewistic law was the one who sent Injil, was the one who sent Zabur, was the one who sent the Holy Quran. It is incumbent on them to observe the laws that the revelations from Allah. Wọ́n máa ń zílẹ̀ ilé àti tó fi rán ẹ tí mo sọ̀kalẹ̀ fún wa yìí tí mo ní bá mọ̀ sàlàyé rẹ̀ fún wa yìí. Kábíyèsí Ọlọ́run. Min rabbi àtọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá. La akalu ìjẹ ìmú yín ẹ̀ bá máa jẹ min fawqi látòkè orí yín ò bá ti máa sọ̀kalẹ̀ ọ̀hún. Ọlọ́wọ́ bá ọ. Kábíyèsí. jẹ́ ìtọ́nà wa fi tọ́ka sí ìjòyè wa òjò ló mẹ́sàn fún ọ. Kábíyèsí Ọlọ́run. òjò bá máa rọ̀ lákòókò bí ìbá bàbá lójò kọ́ bọ́ sínú owó ọmọ oríṣiríṣi kókó wọ́n lọ gbìn bẹ́ẹ̀ ṣé wọ́n lọ gbìn bẹ́ẹ̀. Kábíyèsí Ọlọ́run. àkọ́lé nípa ń gbin ewédú ká tó mọ ewédú wọ ilé ẹgbìn tẹ́lẹ̀. ara. ká tó mọ kó ewédú náà máa jẹ ilé ẹgbìn ẹ̀kú ká tó mọ ẹ̀kú. Allah. ẹ̀yin lẹ́yìn sọ́kọ́ ká tó mọ sọ́kọ́ ní sọ́kọ́. Allah Akbar.
ẹ̀yin náà gbin ẹ̀fọ́ ìgbó kátó mọ̀ pé ìgbó ní í jẹ́. Allah akbar. ẹ sọ ẹni tó bá gbìn. Kábíyèsí. bí tí mo bá tọ́ka sínú ayé àlùkò tí ò bá yí ọ. ìjẹ́ ẹ̀mú yín nírọ̀rùn ńlá tókè òjò ní ìjẹ́ ẹ̀mú ibẹ̀lì ìjẹ́ ẹ̀mú wà wà mí tààtì tó bá ti wá délẹ̀ wà mí tààtì àwọn àjẹkílẹ̀ wa hù jáde kó sì tó àti bó ṣe lórí yín. Allah. If only the Asur family on the Holy Quran given to you, Prophet Muhammad, and not the revelation that was sent to them from the law, they would have eaten both from above them and below their feet. What is from above us? This is the rain. Allah sent down rain from the sky, and it brings forth the crops that were eaten and the vegetable. And no one planted vegetable among us. What you recognize today as bitter leaf and water leaf and spinach, they are from Allah. Whatever you are ascribed today that you are planting, they are from Allah. You did not see them before. You did not plant them before. Allah planted everything, but you selected a species that you like and you are planting them. All these are from Allah, sending down rain from heaven, making the crops to germinate from the surface of the earth that you are eating, you and your cattle. These are the favors from your Lord. àti ẹjọ kó ara wa jẹ alábìgbàdo wọn ọmọ bá wà ló ṣe jábọ̀dọ̀ tẹ́lẹ̀ ádámù ọmọ tó ń pè lágbàdo Kábíyèsí ọ̀rọ̀. wọn mọ bá àgbàdo ṣe jábọ̀dọ̀ ká tó fún ní nọ́ọ̀lẹ̀ pé orúkọ eléyìí tí ó mọ̀ jẹ́ rè. Allah akbar. ibo ló ti wá ẹ bèrè lọ́wọ́ ádámù Allah akbar. níbo làgbàdo ti wá ń bọ̀ lọ́kà bàbá ti wá. Allah akbar. ta ló fi hàn pé ọkà bàbá ni ta ló fi hàn pé àgbàdo ni ta ló fi hàn pé ilé yìí ní iṣu. bàbá gé bàbá gbé inú ẹ̀rùn yóò bàjẹ́ manu ebè inú ẹ̀rùn rẹ̀ ọ̀gbìn ẹ̀yìn ló tó lè hù. Allah. How you see, we say we are going to the farm to plant maize. Where did you see the maize? Oh, I taught you that it is maize. Ask Adam himself, where did the maize come from? Who gave him the knowledge that this is the maize and this is sugar? And you see who gave him the knowledge, this is yam. Who gave him the knowledge how to plant yam, to cut the yam into sets and to plant during the dry season. You cannot plant the yam during the rainy season. It will surely be destroyed in the rich. Telling you all the knowledge, they are from Allah. How you plant this, they are from Allah. The crop that you are planting, they are all from Allah. ẹ dákun èrò ló mọ̀ tó bàbá. ẹ gbà tó tọ́nu ayé ẹ̀kọ́ ẹ̀kọ́ ó ní gbogbo tó ń dá dáadáa ni àsọ̀tọ̀ náà ni bó ṣe yín nù. Allah akbar. gbogbo tí mo dá dáadáa ni àmọ́ èmi ní wàá nù yín lọ́nà yìí tó pé mo ṣe dáre bọ́ bá lò báyìí aburú yóò yọrí sí fún ọkàn yìí. Kábíyèsí ọ̀rọ̀. All what Allah created are good, but Allah has given you the knowledge. This is what I create. If you use it, it will be to your own disadvantage. ó wá ní wà mí níwò ó ń bẹ nínú yín wà mí níwò ó mà tú ó ń bẹ nínú yín tẹ́ ẹ jẹ́ ìjọ mo kí tátú tẹ́ ẹ dúró déédéé. Allah akbar. ẹ ṣe gbọ́ Al-Qur'ani ó ló ń bẹ nínú àwọn ìjọ tó dúró déédéé. Kábíyèsí ọ̀rọ̀. òun ló mà Allah akbar. kò ní sọ́jú bóyá sọ́ọ̀nù lọ. ó ṣùgbọ́n wọ́n kà sí mílíọ̀nù nínú tírílíọ̀nù àárí ẹyọ kan àwọn àjọ tó dúró déédéé. Allah. ó gbọ́ àwọn tó kù lẹ́yìn wọn wọ́n kà sí mílíọ̀nù ṣáà máa yá màlúù iṣẹ́ abúlé mọ̀ ká máa wọ̀ lọ́wọ́. But there is from among them a party of the right course that follow the right course, standing on the revelation of Allah firmly, without swaying to the right, without swaying to the left, without adding to the law, without reducing from the law. But many of them, they are evildoers. You will see them committing evil upon evil on the surface of the earth. báyìí ni amúhútúbà tèmi dé òpin bísíní láì tààlà yìí tá a gbọ́ lóhun tó ṣe wá láǹfààní àṣàlátù fún iṣẹ́ Ọlọ́run.